Inú mi dùn torí pé kò sínú plan mi ò rí pé mo lè fẹ́ onítíátà débi olórin bọ̀ Ọlọ́run wá jẹ́ kó jẹ́ òpin fún ìrìn àjò mi because ẹlòmíì career ẹ̀ máa kọ end tó bá bá ẹ̀ níbi àwọn nǹkan mi tí ò expect but inú mi dùn torí pé mi ò rí future but I can sense it that it is not the end. It is actually a new beginning. It is a way forward for me and I'm happy because he's supportive and he's ready to be more supportive. Gbogbo àtòkù máa tẹ̀lé ẹ má jà gbà. Gbogbo àtòkù ẹja máa tẹ̀lé. Tẹ̀lé bí Àdàmú yín. Ẹ̀kọ́ ṣe iná ni. Ẹ̀kọ́ ṣe iná ni o. Ó yá gbogbo ẹ̀yin ọ̀rẹ́ rẹ máa bọ̀. Gbogbo ẹ̀yin ọ̀rẹ́ pátá iná bọ̀. Ọlọ́run bàlùbáríkà sí. Ọlọ́run bàlùbáríkà sí. Ọlọ́run á dá sí ti ẹ̀ náà. Ọlọ́run á dá sí ti gbogbo yín pátá. Ẹni tó bá kàn kó máa bọ̀. Ẹni bá kàn kó máa bọ̀ o. Ẹ máa ṣe. Èèyàn kì í tọ́jọ́ mìíràn. Ọlọ́run bàlùbáríkà sí. Ọlọ́run bá bàlùbáríkà sí. Ọlọ́run fòrè sí. Ọlọ́run bá fòrè sí. Ó yá ẹni bá kàn kó máa. Ìwọ tí ò bá kàn ṣáájú. Ìwọ tí ò bá kàn tó máa ń gbọ́dọ̀ pé wọ́n ṣe àjókòó. Ọlọ́run bàlùbáríkà sí. Ẹni bá bẹ́ẹ̀ ṣe transfer. Ẹni bá bẹ́ẹ̀ ṣe transfer. Ó máa bọ̀. Mi ì tí ì rí yín o. Ọlọ́run bàlùbáríkà sí. Ọlọ́run bàlùbáríkà sí. Ibi tá a máa padà sí. Ibi tá a máa padà sí. Ìyá wa. Ìyá wa. Ẹ̀yin lọ lọ́pẹ́. Ẹ̀yin lọ lọ́pẹ́ o. Ìjọba pátá bára wa dúpẹ́. Ẹja ṣe alhamdulillah. Alhamdulillah. Ẹja ṣe alhamdulillah. Alhamdulillah. Ẹja ṣe alhamdulillah. Alhamdulillah. Ọpẹ́ láti dá ní. Tó bá jẹ́ pé jókòó mi. Tó bá jẹ́ sí pé jókòó mi ni. Ọpẹ́ yẹn lásán. Ọpẹ́ ni lásán. Wákàtí kan ló máa tó. Wákàtí kan ni wọ́n fi ṣe. Ẹlẹ́ẹ̀kejì. Ẹlẹ́ẹ̀kejì. Ìṣọ́ Ọlọ́run tó nípa tó jẹ́ wọn ni. Ìṣọ́ Ọlọ́run tó nípa tó jẹ́ wọn ni lọ. Ọlọ́run bá a fi ṣọ́ ọmọ yìí. Ọlọ́run bá a fi ṣọ́ ọmọ wa yìí. Ọlọ́run tó ṣọ́ ìyẹ̀fun. Ọlọ́run tó ṣọ́ ìyẹ̀fun. Nínú àmàlà. Nínú àmàlà. Èlùbọ́ tá a ti bù sínú omi gbóná. Èlùbọ́ tá a ti bù sínú omi gbóná. A ti fọmọ orogùn ró. A ti fọmọ orogùn ró. Nígbà míì téèyàn bá tún wá ń jàmàlà. Nígbà míì téèyàn bá tún wá ń jàmàlà. A sì rí kókó kan télùbọ́ wà ń bẹ̀. A ti máa rí kókó kan télùbọ́ tún wà ń bẹ̀. Ọlọ́run tó sọ irú èlùbọ́ bẹ́ẹ̀ nínú omi gbóná Ọlọ́run ọba tó ń sọ irú èlùbọ́ bẹ́ẹ̀ nínú omi gbóná àtọmọ orogùn. Ọlọ́run tó sọ èlùbọ́ bẹ́ẹ̀ nínú omi gbóná àtọmọ orogùn. Ọlọ́run ọba tó ń sọ èlùbọ́ bẹ́ẹ̀ nínú omi gbóná àtọmọ orogùn. Ọlọ́run aṣọ ọmọ wa yìí. Ọlọ́run bá aṣọ ọmọ wa yìí. Ọlọ́run jẹ́ kọ́ ṣọ́ Ọlọ́run. Gbogbo wa pátá. Gbogbo wa pátá. Gbogbo
gbogbo àwọn tá a bá mọ̀ bismillahirrahmanirrahim laqad ja'akum lilafi àwọn oṣù méjèèjì bismillahirrahmanirrahim Allahu la ilaha illa huwa al-hayyul qayyum la ta'khudhuhu sinatun wa la nawm lahu ma fis samawati wa ma fil ardi man dha alladhi yashfa'u indahu illa bi'iznihi ya'lamu ma bayna aydihim wa ma khalfahum wa la yuhituna bi shay'in illa bima sha'a وسع كرسيه السماوات والأرض ولا يئوده حفظهما ولا العلي العظيم لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم وإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم بسم الله الرحمن الرحيم إيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أتاهم من جوع وآمنهم من خوف بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد بسم الله الرحمن الرحيم قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد بسم الله الرحمن الرحيم قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. Iṣẹ́ láti wá fọ́mọ wa nì. Jẹ́rí fún àwọn bàbá wọn fọ́lọ̀ yín. Iṣẹ́ ni. Lóde mi. Wákàtí kan ni wọ́n tún lò lórí rẹ̀. Kò ní dí. Ẹ bá máa rúpa. Ẹ bá máa gbókìtì. Wọ́n ní dá yín lóhùn. Ó dìgbà tẹ́ bá ń fi ewé dúgún wọn ní. Gímú. Kọ́ tó dìde. Ẹlẹ́ẹ̀kẹta. Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ̀. Òun ni kọ́mọ yìí má gọ̀. Òun ni kọ́mọ wa yìí kó má gọ̀. A ṣe wà dùá kan. Alámúnáṣírá kan. Ọlọ́run tí ò ní kí Àbíbù gọ̀. Ọlọ́run tí ò ní kí Àbíbù láì kó gọ̀. Tó mú àwọn ọlọ́pàá tó bá wọn fà á báyìí. Gbogbo ẹ̀ náà làwa náà ń fọ́lò. Gbogbo ẹ̀ làwọn bàbá ń fọ́lò. Tó gbóni mọ́tò tó ní ẹ̀ ní mú wọn. Ó lè ní mú mi lọ bẹ́ẹ̀. Ọlọ́run tí ò ní ó gọ̀. Ọmọ yóò ní gọ̀. Kò ní rìndì. O. Tó bá gọ̀ gbogbo àwọn tó wà bí ò ní wá o. Ìwọ náà wà ní dàgbàdàgọ̀. Ọlá jẹ́ kọ̀ọ̀ṣọ́ Ọlọ́run. Bismillahirrahmanirrahim. Wad-du'a al-layli idha saja. Ma wadda'aka rabbuka wa ma qala. Wa lal-akhiratu khayrun laka min al-ula. Wa la-sawfa yu'tika rabbuka fatarda. Alam yajidka yatiman fa'awa. Wa wajadaka dawlan fahada. Wa wajadaka 'ailan fa'agna. Fa amma al-yatima fala tanhar. Wa amma as-sa'ila fala tanhar. Wa amma bi ni'mati rabbika fahaddith. Bismillahir rahmanir rahim. Alam nashrah laka sadrak. Wa wada'na anka wizrak alladhi anqadha dhahrak. Wa rafa'na laka dhikrak. Wa inna ma'al usri yusra. Inna ma'al usri yusra. Wa idha faragta fansab. Wa ila rabbika farghab. Kó má gbọ́ náà làwọn bá ti ṣe nì. Ó dà bẹ́ẹ̀. Níjọ́ tẹ̀yìn àti àwọn bàbá bá tún pàdé kẹ́lẹ̀ mọ́ pé gbogbo tó bá ti sódì dandan kọ́ mu ṣe. Ó dà bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹrin. Òun náà ni ká gbórúkọ ọmọ wa yìí jáde. Orúkọ tọ́lọ́run ti rò láti sàtíà. Orúkọ tọ́lọ́run bá ti rò láti sàtíà lọ́hùn. Òun la fẹ́ fún ọmọ wa yìí. Ẹ̀rí pa àwọn ìgbésẹ̀ tá a ti gbé. Táwọn bàbá ti gbé. Gbogbo ilẹ̀ máa sọ oríire bẹ́ẹ̀ ṣe ń wò. Gbogbo ìpátá lẹ́sìn oríire bẹ́ẹ̀ ṣe ń wọ́n àgbàlagbà nì. Ó ti ń lọ bí ìgbésẹ̀ mẹ́fà. Àdúrà bẹ̀rẹ̀. Alukuraani. Owó ọpẹ́. Ọmọ máa gọ̀. Èèyàn ò lè jí ọmọ mi gbé. Mo ló fẹ́ gbé lọ. Òun náà ní làákàyè bí tiẹ̀ ni. Ilé ló ti gbọ́ pé bí mo wà. Ọ̀kadà ló gbé débí. Ọ̀kadà lájọ gbé débí, àjọ débí ni. Ó kẹ́ kó ríire.
àbí ká ṣe báyìí. àbí ká ṣe báyìí o. Ká bẹ̀rù àtúbọ̀tán, ká bẹ̀rù Ọlọ́run. Ká bẹ̀rù àtúbọ̀tán, ká bẹ̀rù Ọlọ́run. Ká bẹ̀rù ohun tá ò rí o tí ó padà ṣẹlẹ̀. Ká bẹ̀rù àtúbọ̀tán, ká bẹ̀rù Ọlọ́run. Ká bẹ̀rù àtúbọ̀tán, ká bẹ̀rù Ọlọ́run. Ká bẹ̀rù àtúbọ̀tán, ká bẹ̀rù Ọlọ́run. Ká bẹ̀rù ohun tá ò rí o tí ó padà ṣẹlẹ̀. Ká bẹ̀rù àtúbọ̀tán, ká bẹ̀rù Ọlọ́run. Ṣé a mọ̀ pé bó ṣe máa rí rèé? Ṣé àwọn àgbàlagbà máa ń gbé bó ṣe rí rèé? Ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run. Ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run o. Ẹ bá ń gbọ́ wọn. Ẹ dọ́mọ bá àgbàlagbà. Bàbá mi ní ẹni sọ̀rọ̀. Bàbá ní kẹ́sì kó tọ̀dọ̀ yín dání. Special. Mi ní ṣàlẹ́ǹjì ẹnì kankan. Àwọn àgbàlagbà ò ní challenge ẹnì kankan. Àmẹ́yìn. Àmẹ́yìn. Tó wo yín ò bá pé 50,000 mi. Tó wo yín ni tí ó bá pé 50,000 àwọn àgbàlagbà ò ní gbà. Aláì mo bọ́ lọ́n búra. Àwọn àgbàlagbà ò ní gbà o. Wọ́n á yà bá yín dá sí i. Wọ́n yà bá yín dá sí i. A máa gbàgbọ́ nípa Yusufu. Bá ń tẹ́sí. Bàbá, lẹ́yìn tá a bá ká tó tẹ̀. Ká tó tẹ̀. Bàbá yìí mo bá yín dúpẹ́ lọ́dọ̀. Bàbá àgbàlagbà bá yín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Yóò ṣojú mi o. Yóò ṣojú mi o. Nígbà tí ire ayọ̀ mi bá dé. Yóò ṣojú mi. Yóò ṣojú mi. Nígbà tí ire ayọ̀ mi bá dé. Yóò ṣojú mi. Ojú mi á tó o. Á tó o. Ojú mi á rí o. Á rí o. Nígbà tí ire ayọ̀ mi bá dé. Ojú mi á rí. Ojú mi á rí. Nígbà tí ire ayọ̀ mi bá dé. Ojú mi á rí. Owó yín àkọ́kọ́ pé 50 nígbà tí ẹ máa gba tẹ́sí. Ó nídìí o. Ó nídìí. Mi ò ṣeré o. Àwọn àgbàlagbà ò ṣeré. Ọya ẹ̀yin síwájú kan wá bá yín dá sí. Ẹ̀yin síwájú kọ́ máa bá yín dá sí. Ẹni fan. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Jẹ́ ríran. Ó kan bàbá wa. Ó kan bàbá wa. Ibi tá a bá pè lórí ẹnìkan kì í bí sọlẹ̀. Ibi tá a bá pè lórí ẹnìkan ò bí sọlẹ̀ o. Ẹ jẹ́ amọ̀yìn àgbàlagbà kó ń bẹ̀ nà. Ẹ jẹ́ amọ̀yìn àgbàlagbà kúrò ń bẹ̀ nà. Ọpẹ́ ni fọ́lọ́run. Ọpẹ́ ni fọ́lọ́run. Ayọ̀ wa kún o. Ayọ̀ wa kún. Tọ́ ọba ni adé a. Ọlọ́run á bá àlùbáríkà sí. Ọlọ́run bá àlùbáríkà sí. Aláàjà. Aláàjà wa. Ẹ farabalẹ̀ o. Ẹ̀jẹ̀ àwọ̀wọ́ yín o. Ẹ fara yín balẹ̀. Ẹ̀bùn àrẹ̀ mú ni. Ọlọ́run ò ní jẹ́ n sórí ibú. Ọlọ́run ò ní jẹ́ ká àgbàlagbà sórí ibú o. Èmi kọ́ ni máa gbowó ìlọ́wọ́. Àwọn àgbàlagbà kan ni ó gbẹ̀ ẹ́ lọ́wọ́ yín o. Orí ìwọ yẹn. Kí ni tó máa fún ọmọ mu torí wọ́n ni? Olórí ògógóró ni. Olórí ògógóró ni. Ọtí ló wà ń bẹ̀. Ọtí ní bẹ́ẹ̀mẹ̀. Ó tún ti dá ní Ó ìsìn. tún tún dá báyìí. Nígbà ayé àtijọ́. Nígbà ayé àtijọ́ lọ. Anospasmin. Anopasmin. Nospasmin. Wàhálà. Àwọn òògùn yẹn ẹni bá ń lò ń gbà yẹn. Ẹni bá ló ń gbà ní. A mọ̀ pé gogoro lòun mú. Àwọn epo gogoro lòun mu. Ó máa ń rùn ògógóró Ó ni. máa ń rùn ògógóró ni. Tó bá fún ọmọ mu báyìí. Tó bá fún ọmọ mu Ọmọ báyìí. yẹn máa sùn lẹ́ẹ̀kan náà ni. Ọmọ ni yóò súnlẹ̀ kan náà ni. Wọ́n ti di agbára ẹ̀ Ó fún. ti dí agbára rẹ̀ kù. Wàhálà. Wàhálà. Tọ́mọ bá bẹ̀rẹ̀ sí ní rá. Tọ́mọ bá bẹ̀rẹ̀ sí ní rá. Wàhálà. Wàhálà. Kó má já sí kòtò. Kó má já sí Kó má kòtò. bọ̀wọ́ gbéná. Kó má bọ̀wọ́ gbéná. Tó bá bẹ̀rẹ̀ skul. Tó bá bẹ̀rẹ̀ skul. Tó bá mọ̀wé. Tó bá mọ̀wé. Wàhálà. Wàhálà. Bí ò bá mọ̀wé. Tí ò bá mọ̀wé. Ìyá àti bàbá àti tíṣà. Wàhálà. Tó bá kàwé tán. Tó bá tó wá kàwé tán. Tó bá bẹ̀rẹ̀ iṣẹ́. Tó bá bẹ̀rẹ̀ iṣẹ́. Tó ń ṣiṣẹ́. Tó ń ṣiṣẹ́. Bí ò bá fún yàn jẹ́ nú Tí ẹ̀. ò bá fún yàn jẹ́ ń bẹ̀. Wàhálà. Bó bá tún yàwọ́ jù. Tó bá tún yàwọ́ jù. Wàhálà. Wàhálà. Tó bá lówó lọ́wọ́. Bí ò bá lówó Tó lọ́wọ́. bá tún lówó lọ́wọ́. Wàhálà. Wàhálà. Ó lè lọ pokùnso. Ó lè lọ pokùnso. Ó ṣe mistake. Ó ṣe mistake o. Ó ṣe mistake o. Wàhálà.
alánà bí ìrìnkẹrì. Ohun tó bá jọun la fi ń wéhun. Ohun tó bá jọun la fi ń wọ́n wò. Láti ọ̀dọ̀ ìyá ọmọ fúnra rẹ̀. Láti ọ̀dọ̀ ìyá ọmọ fúnra rẹ̀. Bá ń ka Kùránì English kan. Ẹ jẹ́ ká Kùránì English kan. Wàá múlò wú. Àmọ̀ láti ó mú òwú wáhánà àláwá ani. Ìyá tó lóyún ọmọ. Ìyá tó lóyún ọmọ. Níjọ́ tó bá ti gbádùn ìṣẹ́jú 5 péré. Ìjọ́ tó bá ti gbádùn ìṣẹ́jú 5 péré. Ló ti kó sí wàhálà. Ó ti kó sí wàhálà o. Kó tó bí. Kó tó bí. Wàhálà ni. Wàhálà ni. Níjọ́ tó bá fẹ́ bí. Ìjọ́ tó bá fẹ́ bí. Wàhálà ni. Aláboyún tó ń bẹ lórí ìkúnlẹ̀ tó rọ́mọ bí. Tó rọ́mọ bí. Bí ẹni tó lọ sọ́run tó bọ̀ ni. Tó bọ̀ ni. Wàhálà tí ń bẹ ní ibẹ̀ díẹ̀ kọ́. Díẹ̀ kọ́. Ìyọnu tí ń bẹ ní ibẹ̀ díẹ̀ kọ́. Díẹ̀ kọ́. Ìtìná tí ń bẹ ní ibẹ̀ díẹ̀ kọ́. Díẹ̀ kọ́. Bàrí wọn ká bàríkà wọn. Bàbá rí wọn kẹ́ bàríkà wọn. Bàbá rí wọn kẹ́ bàríkà wọn. Ìyá. Ìyá. Lára ọmọ. Lára ọmọ. Ìyá ṣe wàhálà púpọ̀. Ìyá ṣe wàhálà púpọ̀ o. Níjọ́ tó bá ti lóyún ni wàhálà ti dé. Ìjọ́ tó bá ti lóyún gbàrà báyìí ni wàhálà ti bẹ̀rẹ̀. Ọlọ́run á jẹ́ òjèrè ọmọ náà. Ọlọ́run á jẹ́ òjèrè ọmọ náà. Ìyá ọmọ lágbàwó ọpẹ́ ìyá ọmọ lọ́wọ́ ẹ̀. Á dọwọ́ ọpẹ́ ìyá ọmọ. Ká tó wá gbórúkọ ọmọ jáde. Ká tó wá gbórúkọ ọmọ jáde. Owó ọpẹ́ ìyá ọmọ sì gbọ́dọ̀ ní kìmí. Owó ọpẹ́ ìyá ọmọ ti gbọ́dọ̀ ní kìmí. Ó gbọ́dọ̀ lórúkọ. Ó gbọ́dọ̀ lórúkọ. Ẹ bá ń gbọ́ lọ́run tó bí. Allahu Akbar. Wàláì tàláì gbogbo àmì tá a máa ń rí lára ọmọ tá a bá ń kó mọ tá a fi ń mọ̀ pé lóríire lọ́mọ gbogbo ẹni mò ń rí lára ọmọ. Gbogbo àmì táwọn àgbàlagbà máa ń rí tá a bá kó mọ tàbí mọ̀ pé lóríire lọ́mọ àwọn àgbàlagbà ti rí lára ọmọ tó gbé dání nì. Gbogbo mọ́kọ̀ ẹ ṣe búṣú náà ló ṣe dálẹ̀. Ẹ wo bó ṣe búre. Ọlọ́run á wo ọmọ náà. Ọlọ́run wo ọmọ náà. Wọ́n bì. Ó dùn mí pé mi ò kó bàǹdírì dání. Bá lu bàǹdírì fún ẹ ọpẹ́ ní fọ́lọ́run. Ọpẹ́ ní fọ́lọ́run. Àmọ́ tòun ti bẹ́ẹ̀ náà. Tòun ti bẹ́ẹ̀ náà. Wọ́n á bá mi fẹ́ nunu bàǹdírì fún ẹ. A fẹ́ lulu bàndírì tó tó kọ́lá máa ń ṣe. Ẹ máa sọ ẹni bá fẹ́ bá dá sówó ọpẹ́ kó wá bá dá sí pé àwa kan sára sọ lọ́wọ́n ọba. Sọlọ́run ọba. Àwa kan sára sọ lọ́wọ́n ọba. Ọba tí òjò àdúrà ti wá. Àwa kan sára sọ lọ́wọ́n Sọlọ́run ọba. Àwa kan sára sọlọ́run ọba. Àwa kan sára sọlọ́run ọba. Ọba tí òjò àdúrà ti wá. Àwa kan sára sọlọ́run ọba. Basiri hàn ayé lọ. Sẹ́mi àwọn màsí ayé lọ. Alágbára láyé àtọ̀. Ìwọ nìkan lára kò sẹ́ni tó lè ṣe. Gbogbo ohun tó ń sọ wá lọ́kàn nínú ọ̀nà lè ṣe. Sẹ́mi àmbàṣẹ́ra àlèmọ́ wáyà. Sẹ́mi àmbàṣẹ́ra àlèmọ́ wáyà. Gbogbo ẹni tẹ́ ìyá kìíní ẹ̀ níyà wèrè. Gbogbo ẹni tẹ́ ìyá kìíní ẹ̀ níyà wèrè. Ṣé a rí ibi tó ti jó yìí? Ṣé a rí ibi tó ti jó yìí? Ó gbọ́dọ̀ má yọ ń bẹ́ o. Ó gbọ́dọ̀ má yọ ń bẹ́ o. Ṣé bá tẹ̀ wá bẹ́ẹ̀ ní pẹ̀ mọ́? Ṣé gbogbo ẹ̀ papọ̀ lẹ́ẹ̀kan náà? Ẹ máa yan ojú ẹ̀. Ṣé gbogbo ẹ̀ síbẹ̀? Sọlú alánàbí Sọlú alánàbí Karim. ọmọ wa ń jẹ́ Sẹ̀ríf. Ọmọ wọn jẹ́ Sẹ̀ríf. Àtọ̀dá. Àtọ̀dá. Ṣé ó tàn yẹ́ ẹ̀ ni? Ṣé ẹ̀tọ̀ yá rẹ̀ ni? Wọ́n ní jẹ́ tọ̀ yá ni. Ọpẹ́ ní Ọlọ́run. Ọpẹ́ ní Ọlọ́run. Sẹ̀ríf. Sẹ̀ríf. Àtọ̀dá. Àtọ̀dá. Ọlọ́lá mi pọ̀ sí. Ọlọ́lá mi pọ̀ sí. Olúwa súnkàn mí. Olúwa súnkàn mí. Authentic ni mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Authentic ni mẹ́tẹ̀ẹ̀ta ni. Sẹ̀ríf. Sẹ̀ríf. Àtọ̀dá. Àtọ̀dá. Ọlá mi pọ̀ sí. Ọlá mi pọ̀ sí. Olúwa súnkàn mí. Olúwa súnkàn mí. Fìtílà mi hàn. Fìtílà mi hàn. Fìtílà mi tàn. Fìtílà mi tàn. Olúwa polongo mi. Olúwa polongo mi. Àánú Olúwa pọ̀. Àánú Olúwa
mi pèlè. ọlá mi pèlè. Ọlọ́run á nífẹ̀ẹ́ yìí náà. Ọlọ́run nífẹ̀ẹ́ yìí náà. Nígbà tá a ṣe bàjẹ́. Ìgbà tá a ṣe bàjẹ́. Ọpẹ́ ní fọ́lọ́run. Ọpẹ́ ní fọ́lọ́run. Ní ìsìn. Ní ìsìn. Àgbọ̀wọ́ àlùbáríkà. Àgbọ̀wọ́ àlùbáríkà. Ọpẹ́ ló já sí. Àbíká máa ń ṣe bẹ́ẹ̀. Wàhálà àpárò wàhálà ló ní dà. gbogbo ohun tá a ṣe lé ní kọ́lọ́ ń fi àlùbáríkà sí ọmọ náà tá a wá kó lé ní kọ́lọ́ má jẹ́ kó jẹ́ àbímọ kó tún bí sí kó tún bí sí kó tún bí sí lágbára ọlọ́run òkìkí ẹ̀ tó ń kàn náà kó má wálẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní lọ́ọ́re kó máa bọ́ọ́re gbogbo àwọn tó bá wá ṣẹ̀ kán dáríjì kán wọlá pé obìnrin ni gbogbo àwọn náà gbà jáde gbogbo ẹni tó bá ṣẹ̀ kó foríjì kọ́rọ̀ ẹ̀ bẹ̀rẹ̀ sí ní dayọ̀ kó máa gbé nǹkan rẹ̀ ṣe lójú ẹ̀mí mi àtòdì lójú ẹ̀mí bàbá ẹ̀ náà kó máa gbé nǹkan rẹ̀ ṣe ẹ̀yin náà tẹ́ bá wa wá kẹ́ bẹ́ẹ̀ ṣe wá bí láyọ̀ kẹ́ padà láyọ̀ lọ́la bẹ́tì láti bó ṣe máa rí nìyẹn. àmọ̀ràn tí mo lè fún náà ni pé kó fi sùúrù kún sùúrù ẹ̀ kí gbogbo ọjọ́ alẹ́ kó lè dalẹ̀ torí gbogbo bó ṣe ń lọ bó ṣe ń bọ̀ nu wá ń dùn sí náà níbọ̀ títí sùúrù bá tún kún sùúrù ẹ̀ lágbára ọlọ́run gbogbo tó náwó gan á lè tó lọ́wọ́ ìtọ́dẹ̀ ti tó lọ́wọ́ kò ní jábọ́ lọ́wọ́ ẹ̀ lọ́la bẹ́sì láti. èmi ni alájà fáṣínà ọlábísí àṣàní badmus ìyá Portable. adúpẹ́ lọ́wọ́ ọlọ́run adúpẹ́ ó ṣeé ṣe o ọlọ́run ó ṣe o ọlọ́run ó ṣe o. bàbá Portable lèmi jẹ́. Kí ni ọpẹ́ yìí sọ́dọ̀ Ọlọ́run? Ọpẹ́ yìí fún un tó ṣẹlẹ̀ yìí. mo dúpẹ́ lọ́wọ́ ọlọ́run ni pé ọlọ́run ṣe kò sí wàhálà ìyàwó bí láyọ̀ àtàlàáfíà sọ adúpẹ́ lọ́wọ́ ọlọ́run alihamudulilayi. Oh,